onígbòdì ẹ̀ òun là ń pè é ìgbọ̀nlẹ̀ bá so. Àmọ́ ìyàtọ̀ ẹ̀ tó ní gbogbo ọmọ bàbá. Onígbòdì ẹ̀ là ń pè é ìgbọ̀nlẹ̀ bá so. Òní ìtàlẹ́ kọ́jú àbájá àbájá ìwárá. Israel Majesty ẹ bá ń rí ara rí bẹ́ẹ̀. Ọlọ́run bá máa tẹnu ìsọ̀rọ̀ tó ní láàárọ̀ àbájá àbájá ìlágbára lọ. Ọlọ́run torí àmúṣe. Àdìbà sọ́kọ́ olùwà àgbàfin òhun ìgbẹ́dá tí ó kọ́. Oríṣi náà ní Yorùbá àwọn àbọ̀síkà tí wọ́n ṣe ẹ̀ka. Lókè sí àgbọ̀n, òyìnbó náà tó. Gbogbo àwọn sí àgbọ̀n, òyìnbó náà tó. Ẹni bá tó fún aṣọ àti ẹ̀kọ́. Gbogbo ẹni bá tó fún aṣọ àti ẹ̀kọ́. Ọ̀rọ̀ bí ẹ̀kọ́ ìyá ọ̀gá. Ọ̀rọ̀ ìyá ọ̀gá ìdánilọ́gbọ̀. Láwùjọ ẹ̀rẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rẹ́ náà. Oríṣi ọlọ́run Victoria ó ní ìlànà sọ́dọ̀ tí ó ra ìlú dáadáa tó tóbi. Sọ́dọ̀ tí ó ra ìlú dáadáa tó tóbi. Wàbí ọgọ́rùn-ún káyà ó. Ọkọ ìyá ọmọdé owó. Ẹsẹ̀ ọmọ àbúrò àrẹsẹ̀. Ọmọ bá àṣẹ àtọ́gbà ọ̀gbẹ́. Sọ́tà tí ó rà nílò dáadáa tó tóbi. Báwa sì kọ́ ló ní túmọ̀. Orí ìbàtà ẹ̀kọ́ lórí ìgbà àgbẹ̀rẹ̀ ìtura rẹ̀. Ẹ̀yin ti gbọ́ kíá. Ó yá tẹ̀ ń pè é gbogbo lọ́mú. Ọ̀rọ̀ kan láyé màá lè tẹ́sán ìgbé. Ẹnu ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀pá abẹ́rẹ́. Ìkìlọ̀ ẹ̀fọ́ òun. Ọ̀gá láyé màá lè tẹ́sán ìgbé. Ẹnu ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀pá abẹ́rẹ́. Ìkìlọ̀ ẹ̀fọ́ òun. Ayé sọ̀rọ̀ ní tẹ̀. Àtàkùrù bọ̀dọ̀ tó ṣọwọ́. Ìṣàkóso ẹ̀rí lèkè. Ọlọ́run ọ̀tá gbogbo ṣeré. Àwọn òbí jẹ́ ṣeré. Káṣí wọn láti kọ́ ètò ìtìjọ́ wọn ṣe kò bá. Ọlọ́run ọ̀tá gbọ́ ìwọ̀n ìwọ̀n mo ní láti ẹṣin ya. Wọ́n lè mọ́ náà.